Baba wa mu gba o e ko rire o e ko rire o loju yin la nsi le omo yin bayi gbogbo wa patapata loju wa awa na omo si le alama ni omo ti ana asi le alama ni this within 7 Yomi Fabiyi Fabiyi Street was commissioned by my father, Mr. Musbao Adai Fabiyi. Baba, congratulations. On the 1st of May 2024, I dedicate this building to the loving memory of my mother, late Mrs. Folawe Adijatu Fabiyi. Fabiyi. Also to my fans and Almighty Allah God. Thank you, everyone. Ẹ̀sìn. Ọlọ́run lè fi bẹ̀rẹ̀ tí ọ̀gá kìí ọ̀gá lálẹ́.
Come please, I do. Can you yeah, any wishes if you Yomi Fabiyi boy in shape to show any? Wishes if you go anywhere. As she relay in America. Amen. As she in London. Amen. Oje, but oje pe afeni feri. Olong de gbogun fone. Olong je ki awon elebo. Awon ele ni eyan. Kenu won ya won. O dupe. Pe mi na ba ko ba mo ba sile tutun loni.